leo gbogbo omo oduwa odun tun ti de odun ba wa laye odun riyan gi ni o ita osun odun riyan gi Sekeresese, odun ita osun tun ti de. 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 Baba diyeye oku odun, oku odun. Baba diyeye oku odun, oku odun. Emi re ase pupo, emi re ase pupo, emi re ase pupo re ni ile aye. Gbogbo omo oduwa e wale kia, e wale kia. Je wa sodun osun oniyan gi. Oriyangi ta osun ni le ife lo wa o ile ife lo wa o ta osun apawo dabi oga o dabi oga mi to loju omi to lenu omi to lenu omi to lenu bi eje lese mejo lese mejo.